Ẹ kú déédéé wòye ẹ̀yin èèyàn wa. Ṣàlàáfíà lẹ́wà gbogbo lé ń kọ́ ìjọ dàbí. Péré lológo ń jẹ́ kí bọ́kùn ẹ̀yẹ lórí ìtẹ́. Ẹ̀mọ́jọ́ rẹ̀ yín kàkà kó rẹ̀ yín ẹmú rẹ̀ rodò kẹ́ ọmọ ṣe fìṣọmọ ẹja lóore. Kára yín ó túbọ̀ wá kò. Mo tún dé mo ṣe dé o. Ọmọ ajíjẹ bí onígèrè ní mi àṣàmú kọ́ táyé ló lè jì rẹ́. Òyìnlá kí wíníwíní lójú orógbó ìjọ àrójú rẹ̀. Òbẹ́kìsì bẹ́kẹ́sẹ́ ó bẹ́ wọlé alákìsàn sàn lórí ìbáṣọ. Ètò Yorùbá pọ́nbélé yín ló tún gbòde o. Lónìí a ó lo àǹfààní fífi àmì lé àwọn nǹkan láti fi kọ́ orúkọ ọjọ́ àti oṣù nílẹ̀ Yorùbá. Nígbà tí a wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wọ́n kúkú kọ́ wa, orin ni wọ́n sì fi kọ́ wa ní àwọn ọjọ́ nílẹ̀ Yorùbá. Wọ́n ní àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta. Àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta. Ẹ jẹ́ ká gbìyànjú láti fi àmì lé àwọn ọjọ́ wọ̀nyí ká wá sọ ohun tí wọ́n já sí ní èdè òyìnbó. Àìkú, ẹ jẹ́ ká fàmì lé orúkọ re re mi re, ọjọ́ re mi, àti do re, oṣù re do, ilẹ̀ redo, Yorùbá dòdò mí, àbí ká pé Yorùbá redo mí. Àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta dò ní mí re. Ọjọ́ wo ni à ń pè ní ọjọ́ àìkú? Àwọn olóyìnbó á pè ọjọ́ yìí ní ọjọ́ Sunday, àkọ́kọ́ ọjọ́ ọ̀sẹ̀. Ọjọ́ ajé téèyàn ò gbọdọ̀ fi ṣeré ní Monday ni àwọn olóyìnbó ń pè é. Ọjọ́ ìṣẹ́gun ó jẹ́ Tuesday. Ọjọ́rú kí ló máa jẹ́? Wednesday. Ọjọ́bọ̀ ńkọ́? Thursday. Ẹtì ńkọ́? Friday. Àbámẹ́ta ló máa jẹ́ kí ni o? Saturday. Ẹ jẹ́ ká wí lẹ́ẹ̀kan sí i. Àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta. Àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta. Ọjọ́ ajé, ọjọ́ àìkú ni Sunday, ajé Monday, ìṣẹ́gun Tuesday, ọjọ́rú Wednesday, ọjọ́bọ̀ Thursday, ẹtì Friday, àbámẹ́ta ni Saturday. Ẹ jẹ́ kí n kọrin náà lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin náà ẹ kọ́ ẹ dẹ̀ fi kọ́ àwọn ọmọ yín. Àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta. Ìyẹn àwọn ọjọ́ ilẹ̀ Yorùbá nìyẹn. Ẹ jẹ́ ká lọ sí ibi àwọn oṣù ilẹ̀ Yorùbá. Akúkú ní orúkọ tá à ń pè oṣù. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ fúnra wa, ìṣẹ́lẹ̀ ẹ̀rọ àgbo, àgbàrá àgbo, lọ́ṣù fi ń wọ ọmọ rẹ̀ kí dókítà ó tó dé, kóyìnbó ó tó dé, a ní bá a ṣe ń ṣègbésí ayé wa. A lè má làákọọ́lẹ̀ ṣùgbọ́n láti ẹ̀tẹnudẹ́nu, láti ìran kan sí ìran kejì, àwọn kìíní padà wá bá àwa náà látàrí àwọn baba ńlá baba wa ó padà bá wa. Ó ṣẹ́kù ńlẹ̀. Orin náà ni wọ́n fi kọ́ alẹ́ lè nílé wa alákọ̀ọ́bẹ̀rẹ̀. Fáwọn àtàbá láǹfààní láti lọ sí ilé ìwé bẹ́ẹ̀. Wọ́n ní sẹ́rẹ́ èrèlé èrènà igbe òbíbí òkúdù agẹmọ ìṣáná ẹlẹ́ta ọ̀wàrà bélú ọ̀pẹ. Ẹgbẹ́ orin náà lẹ́kọ̀ọ́ sí. Sẹ́rẹ́ èrèlé èrènà igbe òbíbí òkúdù agẹmọ ìṣáná ẹlẹ́ta ọ̀wàrà bélú ọ̀pẹ. A ó fi àmì lé àwọn oṣù yìí, a ó sì wá kọ nǹkan tí olóyìnbó ń pè wọ́n. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Sẹ́rẹ́ rere èrèlé dòdò mí,
Erena, remido, igbe, rere, òbìbí, do mi, òkúdù, do re do. Agẹmọ, rere, ìṣáná, do mi, jẹ́ ká pè bẹ́ẹ̀. Ẹlẹ́ta, ìṣáná, ẹlẹ́ta, remi, re, ọ̀wàrà, do. Béèlú, rere, ọ̀pẹ, dore. Kí ni olóyìnbó ń pè ní Ṣẹẹrẹ? Oṣù January. February ní Èrèlé. March, April, August, oṣù kẹjọ. September, oṣù kẹsàn-án. October, oṣù Agẹmọ, oṣù kẹwàá. January, February, March, April, May. Àṣìwé ọ̀tá sísọ òdò bá múṣẹ̀ fíù. April, May, June, July ní Agẹmọ. August ní ìṣáná. September, October, November, December. Akọ eléyìí síbẹ̀ fún àǹfààní àwọn ọmọ wa ni àti àwa náà. Ṣẹẹrẹ January, Èrèlé February, Erena March, igbe April, òbìbí May, òkúdù June, July Agẹmọ, August ìṣáná, ẹlẹ́ta September, ọ̀wàrà October, béèlú oṣù November, December sì jẹ́ ọ̀pẹ, oṣù ọ̀pẹ. Ọ̀pẹ èmi oṣù tí àwọn èèyàn máa ń kórè èkó wọn tó sì máa ń mú ọpẹ́ fún Olúwa. Ẹ jẹ́ ká kà á lẹ́ẹ̀kan sí i. Àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta, ìyẹn àwọn ọjọ́ nìyẹn. Àwọn oṣù: Ṣẹẹrẹ, Èrèlé, Erena, igbe, òbìbí, òkúdù, Agẹmọ, ìṣáná, ẹlẹ́ta, ọ̀wàrà, béèlú, ọ̀pẹ. Eléyìí ni àwọn oṣù àti àwọn ọjọ́ ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí a fi lo àǹfààní ètò yìí láti fi ṣe àlékún ìmọ̀ tiwa, ká dẹ̀ fi pọ ìmọ̀ yìí náà sí àwọn ọmọ wa àti àwọn àrọ́mọdọ́mọ wa. Ẹ máa wò ó, ẹ nífẹ̀ẹ́, ẹ láìkẹ́, ẹ pín ká, ẹ share rẹ̀, pàtàkì jùlọ ẹ subscribe kẹ́dẹ̀ tẹ notification button. Ọmọ ajẹjà bí onígèrè relé bàbá rẹ̀, lójúde Olúyọ̀lé, òkè kan lójúde Olúyọ̀lé, Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀, ibi olè gbẹ́njàre orí wọn, ọmọ àfikà fọ́rin mú. Ìlú Ògúnmọ́lá, ìlú Ìbíkúlé olódògbò kẹ̀ríkẹ̀rí, ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí, ibi Ògúnmọ́lá Ìbíkúlé alágbàlá jáyàjáyà, ọmọ agbọ́n sásámàsà, ọmọ agbọ́ ìyàmọ̀yà, bẹ́ẹ̀ bá mi lè máa wí, èmi náà ni ọmọ afọ́fúrágọ́ ológun, ọmọ àwọ̀kẹ́ ń bẹ̀rẹ̀ bí ìjà, ọmọ ọ̀fẹ́bẹ́ẹ́gún yán kàlejò ọmọ bàjẹ́, ọ̀bá wálà náà ọ̀bá yóò wá lónìí ní òsì nǹkan tó jẹ. Ọmọ Oníkòyí ni mí, Olúkòyí kì í gbọ̀fà lẹ́yìn iwájú ni wọ́n ti gbọ́ta. Mò ń relé ní ọmọ ẹ̀ṣọ́ Ìkòyí o, mò ń relé ní ọmọ ẹ̀ṣọ́ Ìkòyí o, ó dàbọ̀.